n táwa èèyàn ń pè níṣẹ́ ó yàtọ̀ sí ní tí Ọlọ́run pè níṣẹ́. N tọ́lọ́run tiẹ̀ fẹ́ kó wá ṣe kì í ṣiṣẹ́ jámọ́jámọ́. Mo sọ pé iṣẹ́ yàtọ̀ sí iṣẹ́. O lè sọ pé èmi ò ṣiṣẹ́ tèmi, mo gbà pẹ̀lú ẹ pé iṣẹ́ tó ń ṣe kì í ṣiṣẹ́. Ṣùgbọ́n iṣẹ́ tèmi ń sọ ó yàtọ̀ sí iṣẹ́ tó ń ṣe. Ṣé ẹ rí n tí àwa èèyàn ń pè níṣẹ́ ní iṣẹ́ kan tá a ṣe tí wọ́n ń sanwó fún wa lórí ẹ̀. Ṣùgbọ́n n tí Ọlọ́run pè níṣẹ́ ó ní tí wọ́n bí ẹ wá sáyé, n tá dání wáyé rán ẹ wá sáyé láti ṣe. Kò sọ̀rọ̀ owó ń bẹ. Ilé mi fi sọ pé n tí ẹ̀yin ń pè níṣẹ́, iṣẹ́ lọ́lọ́run mọ̀ sí. Torí owó náà la fi ń ṣiṣẹ́ ìran. Ìwọ ọmọkùnrin sọ wá sọ pé a nílò owó ni, a nílò owó, ẹ farabalẹ̀. A nílò owó. A nílò owó. Ọlọ́run mọ̀ bẹ́ẹ̀. Sórí iṣẹ́ táwa èèyàn ń pè níṣẹ́ yìí máa jẹ́ alówó lọ́wọ́. Ṣùgbọ́n tọ́lọ́run pè níṣẹ́ yìí máa jẹ́ ká nímúṣẹ. Àwa lè lówó tán ká má láyọ̀. A lè lówó tán ká má ní dùnnú. A lè lówó tán kí àwọn wàhálà wẹ́ẹ́rẹ́ kó tẹ̀lé fún wa. Ṣùgbọ́n tó bá jẹ́ ní tí Ọlọ́run pè níṣẹ́ tí Ọlọ́run pè níṣẹ́, wàá nímúṣẹ.